àwọn náà ọ̀dẹ̀ ní gbà ẹ wo gbogbo àwọn alágbára lẹ́yìn bá tó ti sáré fòun lẹ̀ pé buhari tó bá dẹ wò ogun ti dé báyìí o ti dé ẹ bá lọ gbogbo orí rédíò gbogbo ọmọ yorùbá ń pété ẹ bá mú ìgbòho yóò dùn ṣé ẹ mọ̀ pé yorùbá ti dá ẹ wo mú bàbá ti jíṣẹ ẹ wo bàbá wa fanikàlódé bó ṣe ń fòun lẹ̀ bàbá wọlé ẹ wo fanikàlódé ṣe ń fòun lẹ̀ yẹn lọ sí pé ń ṣeré ohun tí ń sọ èyí gbé láti south africa ẹ dé brother mi gbé láti london ẹ wo àwọn yẹn ti dé lórí pé ìyàlẹ̀ fi ń jẹ wá ẹ ń pa wá ẹ ń jí wa gbé ẹ ń kidnap wa ẹ ń ṣe yánmọ̀ yánmọ̀ lórí ilẹ̀ bàbá wa.